gba kan ni mo ko yen ti mo bere fun mo ti wa ri pe oluwa mi si orun ko dide nikan o si orun ninu ogo re pelu owo agbara re pelu ipala re ara alabo ijala la si orun fun mi o wa mi la sa ogo o mo aso eto kuro aso omo iya olofi. Matchless love and beauty, endless worth. Nothing in this world will satisfy. Jesus, you're the cup that won't run dry. Who is like you, Lord? Let's do it.